Ọpẹ́ ni fún Ọlọ́run ọba àjùlọ. Alhamdulillah. Ọba onídédé, ọba tó gbọngbọ́n tí gègùn fẹ́ ni táyé ń ṣàdúrà fún. Ọba tí ìṣúre fẹ́ ni táyé ń ṣépè fún gbà tọmọ ẹ̀dágọ̀ tó jó nìkan ló gbọ́n tó sì rínú tó ròde. Ọba tí rẹ́rìn ń gbà wá bá ń sọkún, ọba tí sọkún fún wa ń gbà míì táwa bá ń yọ̀. A ní kí ni à ń dùnú àwọn dẹ̀dẹ̀rín dínrógbó wọn yìí. Láàláàlá Muhammadu Rasulillah sallallahu alayhi wa sallam. Ọba tí ó san fún wa tèmi bí sí ọwọ́ kálukú bá ṣe rí ń gbà tálu Kùránì ní. Ìkúńtà Àìràn Àìrànjà Ṣáàkà. Ìkúńtà Ṣáàràn Ṣáàràǹjà Ṣáàkà. Ìdá Rọ̀bì Rọ̀bì ní Ulá Ṣáyújì sí Kùnkùlà mọ́ ń fa. Ìkúńtà Àìràn bọ́ọ̀ bá ṣe rí nílé ayé. Àìràǹjà Ṣáàkà rírí náà lẹ̀sán rí ọmọ jẹ́. Ìkúńtà Ṣáàràn bọ́ọ̀ bá sì jálá burú tí ń bá tèèyàn jẹ́ láyé. Ṣáàràǹjà Ṣáàkà aburú náà lẹ̀sán tó lúwa ó san fún ọ. Ìwọ́ ti ga lọ fọ́mọ ẹlòmíì ọ̀gá mọ́ láyé. Ìkúńtà Ṣáàràn Ṣáàràǹjà Ṣáàkà. Aṣíwájú ni wọ́n ṣeé ṣe sí àmọ́ ààrẹ ni tọ́ka sí para ààrẹ ló ti dìde. Afẹ́ni tí ó tẹ̀lé ọtọ́ dágúnlẹ̀ ẹlẹ̀. Ìkúńtà Ṣáàràn Ṣáàràǹjà Ṣáàkà. Olórin ni wọ́n ti ti ṣoògùn pẹ́ ni ọba kọrú orin rẹ tó ń kọ kò ní gbérí. Tọ́ka sọmọ tiẹ̀ náà tó kọ́ gbérí làìlà. Ńgbà tí ọmọ pọ́mọ wọn dàgbà yóò porin wò ń kọ. Ìjọba lórí aráàlú àsìkò tiẹ̀ ọ̀dà ìlú Òkun mọ́. Kálukú máigrèètì lọ bòmí. Ìkúńtà Ṣáàràn Ṣáàràǹjà Ṣáàkà. Àgbẹ̀yìn bẹbọjẹ́ ni wàá tiẹ́. Téèbù ni ọmọ jẹ́ bagbáìtà. Akóbáni ni wọ́n nílé àjèjì tẹ́ẹ̀wà. Ìwọ lọ mọ ọmọ olódù, ìwọ lọ mọ ọmọ onígbálá, ìwọ lọ mọ ọmọ oníke, ìwọ lọ mọ ọmọ onísẹ̀kẹ́. Tó o kó bá wọn lọ́dọ̀ ọjọ́ torí pọ́wọ́ rẹ ọlọ́ọ̀kẹ́ tó ti wọ́n. Ó ti gbàgbé pé bagbáìtà will always remain at the back ni. Ìkúńtà Ṣáàràn Ṣáàràǹjà Ṣáàkà. Àfáàní wo àbí wòlíì? O ti bá wọn bayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ó só ni wo àjẹ́ ni wọ́ fine tó só tajẹ́ lòyìnbó fi ṣe kọ̀ǹpútà. Àtẹ nọ́mbà ní London ó dún nílùú Nàìjíríà. Fast machine àkìwé bọnú rin Nàìjíríà ó yọ lámẹ́ríkà tó só tajẹ́ lòyìnbó fi ń gbé bàálù fò. Ìwọ ń fó sófà jẹ́ ẹ̀tì ẹ pa kádàrá ọmọ ẹ̀ dáadáa sáàyí dání. Ìkúńtà Ṣáàràn Ṣáàràǹjà Ṣáàkà. Ẹlòmíì a ní ẹ̀mí èèyàn ò ní tọwọ́ tó ń bọ̀ làìlà. Màmá òun nínú bíbu bàbá alábùkù. Ṣé o lè ṣépè sí pé ẹ̀mí èèyàn ò tọwọ́ tì ẹ bọ́ rí? Wọ́n wá fẹjọ́ èèyàn sùn wọ́n o bá wọn kú sẹ́lẹ̀ lórí bó lẹ̀ tún ti pààyàn. Bàbá olówó tó gbàyàwó ọ lọ́mọ mẹ́rin ọkọ ò sì ríṣẹ́. Ó ṣe bẹ́ẹ̀ ó pokùn só. Ó sì lẹ́mìí èèyàn tọwọ́ tì ẹ bọ́ pòlú tó ti pààyàn náà. Olórin tó dínà á sì kí mẹ́gbẹ́. Wọ́n sàwó bó ti dùn tó kọ̀tà. Kò lówó lọ́wọ́ láti gbé gbọ̀nmọ́ àtọmọ rẹ̀ lọ sí pítù. Àwọn méjèèjì ló kú. Ó sì lẹ́mìí èèyàn tọwọ́ tì ẹ bọ́ rí bò lẹ́ tún ti pààyàn. Ọwọ́ ló gbélé tọ̀ ń lórí. Ọlọ́run fẹ́ ṣàdúà fúnjọ́ náà. Ìgbà tádùá ọ bẹ̀rẹ̀ sí ní máa gbà ń kọ àrin oṣù mẹ́ta gbogbo tó ní láyè fi parẹ́ láìlà. Ìràwọ̀ ti wọ̀ nǹkan ti bàjẹ́ fọ́mọ ọlọ́mọ òun lásán ló kù fún. Ìkúńtà Ṣáàràn Ṣáàràǹjà Ṣáàkà. Ìwọ́ kówó Nàìjíríà ọlọ́rẹ̀ filalé ní London ebi ń pa àwọn èèyàn kú ń bí. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ wọ́n ń sùn ta. Ìkúńtà Ṣáàràn Ṣáàràǹjà Ṣáàkà. Àsìkò tí wọ́n so lórí ìlú ni wọ́n ń ronú kú. Ẹni tí ó gbé májèlé jẹ́ ẹ. Ẹni tí ó sunra rẹ̀ lóòyẹ̀. Ẹni tí ó pokùn so. Olórí burú rẹ ọ̀kọ́gbọ́n lára ti nà múrúsù. Ìwọ náà tó ń pẹ̀mí èèyàn tọwọ́ tì ẹ bọ́. Ìkúńtà Ṣáàràn Ṣáàràǹjà Ṣáàkà. Promoter ni wọ́ ló pera ààrẹ fẹ́lẹ́rẹ́ mẹ́tòwó ló ń gùn. Èló ló fẹ́lẹ́rẹ́ ọ̀hún nínú ogun rẹ̀. Ìkúńtà Ṣáàràn Ṣáàràǹjà Ṣáàkà. Ẹ̀yin jọ da bísínẹ́ẹ̀sì pọ̀ ni owó wá dé tán kò sì poní tọ̀ ń dànù. Ìwọ ìyá tó torí ọmọ tiẹ̀ bàràwọ̀ ọmọ ọlọ́mọ jẹ́ ńkọ́. Ìwọ tó torí ìdí kan àbí kejì tó gbé sí èké lẹ́yìn. Oródodo ńlẹ̀ ò lè sọ. Ìkúńtà Ṣáàràn Ṣáàràǹjà Ṣáàkà. Ní tó fi sẹ́nu ọ̀nà lè ti ẹ́ tàn tẹ̀ lọ tẹ̀bọ̀ àwọn orúkọ ta ló wà nínú ẹ̀. Gbogbo ẹni ẹ̀yìn jọ jẹ́ irọ̀ ọ̀gbá rìsáàtì bí nǹkan rẹ̀ ó ṣe máa dùn mọ́. Rìsáàtì oríta mẹ́ta lọ ń gbá ká.
odo awon alawo ikabi re te jo npe te ka lo nre mo kule ke ya so wo nbe o npe lawo enikan ogudo to ti e nkun ta saran saran jazaka ila kuye ni uti kan jamba laburo ba oni po n tele o o pe o la si waju njo si kuye ni oku torun torun laburo ba o si se laila ilala se lo lu won won lo so si pitu won la won lo re bi mo ni se bi won obo atomati ya won ku so ni wa laye gbe to wo ra wo mi eyan nu glass to si gbabukun won mati e nkun ta saran saran jazaka olohun ba mi wa lo to abo wa nfa abo fo ni se laburu wa nde si o labele gbogbo obuku to fo ni ru ko jonjo na wa nla bafo mo lowo oju aye re ni nkan re tin parun ti mu iba re ntan okiki dada wa nda idamu ola wa nkan yin bonu ile eyan ni si o eyan ko o inda robi robi li ula o ti gbagbe ni pe nbi obale aye re di ogun kan o le ran mo e fi la kose si e fi gbin si e fa la ba mu didi agbo aterin aye se ni gboro te lo te pe lopin aye kiki da were dede rin dirobo ara yin e ti gbagbe paye o lopin ama gbugbu epe to gbera re se njo wo ni nko to ko keke kese bo bible to da barabu qurani njo won pe pade ejo kale o fitiju se pe njo na tori pe oropo ola kepe nle oni ba o ba ro bi si won abo baba te yan je ri ki gbugbu laburu na ma pada sodo re inda robi robi li ula o izi lati tan gbugbu aye je amu le tan lohun pelu ojiji re video camera to le ju laye nu iwo ko ara lu o fi tomo ti eni le iwe America bi London omo na wa ku pira o wa nkan yin bonu esan olohun oba mi ni inda robi robi li ula inkunta iran iran jazaka inkunta saran saran jazaka inda robi robi li ula esan yi o wa ni todu enikeni wajodo olohun oba esan lo sayuji sikun kula mufali buti si gana ni o si ti olo o je pa wa re da loni kile aye re o le pada wa di to loyin ni to iwo to wa gbo wa si mi oni to ju si sunu e te wa adua iwo to gbo tinu re tun ru fun erobu ati binu ori bobo bota ipini o dale olori eyin ile orere ni sale gbogbo n to je rere ti omo dun mo wa na la mo ri lola la ila ila la eyi ta oni fe ti bande kuni sele siwa meji na la dua lola usu billahi min shaitani rajim bismillahi rahmani rahim ali alhamdulillahi rabbil alamin rahmani rahim maliki yaumidin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim wala dallin ya tiyarisiku aragada min kulli makan lola kokoro tinu afi wako wakala rikabu fiya bismillahi mujraya wanaburu saya inna rabbi la gafuru rahim inama amuru isharada shayan an yakula lahu kufa yakun fasubu ana lati bi aidi malakitu kula shayin wa ilayhi rijauna Allahu akbar Allahu akbar